tó jẹ́ sex linked chromosome tó ní ṣe pẹ̀lú reproduction ó ní X àti Y chromosome. X and Y chromosome ṣóyé wa. Now X chromosome òun ló máa ń fọ́ọ̀mù ọmọ obìnrin, Y chromosome òun ló máa ń fọ́ọ̀mù ọkùnrin ṣóyé wa bẹ́yẹn. X ó ní obìnrin, Y ó ní ọkùnrin. Meanwhile gbogbo àwa obìnrin tá a wà láyé XX chromosome la ní. Chromosome tí ń bẹ lára obìnrin X méjì ni tó fi hàn wá pé obìnrin ò ní ọmọ ọkùnrin lára. Chromosome tó máa ń fọ́ọ̀mù ọmọ ọkùnrin kò sí lára obìnrin. Àtèmi o àti gbogbo obìnrin tí ń bẹ láyé kò sí obìnrin tó ní ju X chromosome lọ, XX. Now àwọn ọkùnrin wọ́n ní XY chromosome ṣóyé wa, wọ́n ní X and Y chromosome. So X chromosome tó wà lára ọkùnrin ó stand fún female child, Y chromosome ó stand fún male child. So tí ọkùnrin àti obìnrin bá fẹ́ bí ọmọ ọkùnrin, ara ọkọ ìní gender ọmọ tí ń wá. So ọkùnrin ló máa determine gender of ọmọ, because initially obìnrin ò ní chromosome tó lè form ọmọ ọkùnrin. So tẹ́ bá máa bí ọmọ ọkùnrin ó depend lórí chromosome tí ọkọ bá donate fún ọ nínú sperm rẹ̀ ṣóyé wa. Now tí ọkùnrin bá fún ẹ ní X chromosome tó bá yẹ pé nígbà tẹ́ dóra yín chromosome tó wà nínú sperm tó fertilize ẹ̀gẹ́ ó jẹ́ X chromosome. X chromosome tí ọkùnrin fún ẹ yẹn á wá mix mọ́ kan lára àwọn X tí wọ́n ní á wá jẹ́ XX. That's a female child, ọmọ obìnrin nìyẹn. Bẹ́ẹ̀ tó bá jẹ́ pé Y chromosome ló fún obìnrin, Y tó fún yẹn á mix mọ́ ìkan lára X títí ẹ̀ á wá di X and Y. That's ọmọ ọkùnrin. So ní ìsìn obìnrin ò ní Y chromosome gan tí ó donate. So gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ̀ mọ́ bínú pé ìyàwó yín ò bí ọmọ ọkùnrin ṣe ti rí pé ẹ̀ ń jìjẹ ẹ̀bi ni, because chromosome tó máa fọ́ọ̀mù ọmọ ọkùnrin gan ara yín ló wà, kò sí lára obìnrin. Obìnrin ò ní Y chromosome, ọkùnrin nìkan ló ní Y chromosome. So tóbìnrin bá máa bímọ ọkùnrin ní ìsìn ó depend lórí chromosome tọkọ rẹ̀ bá fún. So ọjọ́ tó bá ti fún ní Y chromosome yẹn ọjọ́ yẹn á mú ọmọ ọkùnrin jáde. N tó bá fi sínú obìnrin lobìnrin máa mú jáde, because initially obìnrin ò ní chromosome tó lè fún wa ní ọmọ ọkùnrin. Àmọ́ ṣe wá rí each of these chromosome àti X chromosome àti Y chromosome àwọn méjèèjì ni wọ́n ní characteristics wọn. A rí wípé àwọn Muslim friends wa ní ìsìn tí wọ́n bá ń tán máa ń ní ìyàwó méjì, tí ìyálé bá ń bímọ obìnrin bóyá probably ó wá ìyàwó kejì ó wá bọ́kùnrin, àkókò tó lọ sọ́dọ̀ ìyàwó kejì yẹn chromosome tó fún Y lọ fún ló ṣe jẹ́ kó bọ́kùnrin. Kì í ṣe pé ọmọkùnrin ń bẹ lára rẹ̀ kò sóbìnrin tó lọ́mọ ọkùnrin lára. Gbogbo chromosome tí ń bẹ lára gbogbo obìnrin àgbáyé XX ni. Ọkùnrin nìkan ló lè determine bóyá á bí ọkùnrin àbá bí obìnrin. Now ṣe wá rí àwọn X and Y chromosome yìí wọ́n ní different characteristics. Sperm cell tí ọkùnrin máa release ara obìnrin, sperm cell yẹn ó ní equal amount of X and Y chromosome. Ṣé mọ̀ pé a sọ pé at ejaculation ọkùnrin lè release 120 million sperm cell, millions ni. Bẹ́ẹ̀ ẹyọ kan nínú rẹ̀ ló máa fertilize ẹyin. Èyí tó bá tètè ẹja mọ́ like ká mọ́ love, èyí tó bá sáré tó ìtì ibi tí ẹyin wà òun ló máa fertilize. Àwọn yòókù máa sá padà. Òun lobìnrin ó kàn fi dán, kó fi fine, kó fi ní beautiful shape etc. ni. Bẹ́ẹ̀ tí ó fún lóyún ẹyọ kan tó kọ́kọ́ bí ìgbà tán bá ní on your mark set go, chromosome tí bí gbogbo wọn ṣe jẹ́ millions yẹn tó bá kọ́kọ́ fi ẹnu kan ẹyin tó wọnú ẹ̀ tó strike ẹ̀ wọnú ẹ̀ ìnìkan ló máa fertilize ẹyin yẹn tọ́lọ́run bá ti sáámi sí pé òun ti ready láti fẹ́ dá yín lóhùn. Now ẹ jẹ́ ká wá wo characteristics each of these X and Y chromosome. I said two of you can both, plan of the gender of ọkùnrin tẹ́ bá fẹ́ ní. Reason tí a fi lè determine pé báwo la ṣe lè dóko láti lè bí ọmọ ọkùnrin ni pé ṣé ra àwọn X and Y chromosome yẹn characteristics wọn yàtọ̀, ó sì ní nǹkan tá a lè ṣe láti favour each of them. Ṣé mọ̀ pé n tó bá kọ́kọ́ dọ́dọ̀ ẹyin in ló máa fertilize rẹ̀. Now báwo la ṣe wá lè ṣe tí Y chromosome tá fi kọ́kọ́ hit ẹyin. Fún àkọ́kọ́ ẹ jẹ́ ká wo characteristics. Ṣé rí X chromosome tó jẹ́ chromosome obìnrin wọ́n ní it's larger and it is stronger. Then ó máa ń swim slowly.
ó dẹ̀ máa ń take a longer time to die, ó dẹ̀ wà stable in acidic pH. ṣóyé wa bẹ́yẹn chromosome tí ó máa fún wa ní ọmọ obìnrin, ṣóyé wa, wọ́n ní ó tóbi, ìyẹn Y chromosome, wọ́n ló máa ń swim, wọ́n ní the way bó ṣe máa ń swim, ṣe mọ̀ pé tí sperm bá ti wà lára obìnrin gbogbo wọn máa sáré ni wọ́n máa sáré títí tán fi máa dé ibi tí ẹyin wà. ṣe wá rí Y chromosome tó fọ́ọ̀mù ọmọbìnrin, wọ́n ní chromosome yẹn bóun ṣe máa ń swim tiẹ̀ ó slow, kò kí ń swim fast wọ́n ló dẹ̀ strong dáadáa, wọ́n ló tún stable in acidic medium, ó wà very stable, ó dẹ̀ strong, in other words ó wà rugged, ó rugged gan, máa ń rọrí. but ẹ jẹ́ ká wo Y chromosome tó jẹ́ chromosome tó máa fún wa ní ọmọ ọkùnrin, wọ́n ní òun wà smaller in size, ó dẹ̀ máa ń swim faster, it have a short lifespan and it is more stable in alkaline medium. Now àti wá rí wípé chromosome tó máa fún wa ní ọmọ ọkùnrin yẹn ó máa ń swim faster. The moment ọkùnrin bá ti release sperm sára obìnrin báyìí tí gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní sáré, chromosome Y yẹn òun máa ń sáré ní tiẹ̀, ó tètè máa ń swimming tiẹ̀ máa ń fast. bí ìgbà táwọn èèyàn bá fẹ́ sáré tán ní on your mark set go, ṣe mọ̀ pé ẹni tó bá kọ́kọ́ sáré tó kọ́kọ́ fi gbogbo energy ẹ̀ sáré òun ló máa kọ́kọ́ rẹ̀. so chromosome Y tó máa fún wa ní ọmọkùnrin yẹn ó smaller in size, ó máa ń swim faster, ó dẹ̀ ní short lifespan. ṣóyé wa, wọ́n dẹ̀ ló stable in alkaline medium, because kílẹ̀ tó fi tètè máa ń rẹ̀ ni wípé òun ló tètè máa ń sáré, the rate tó fi máa ń swim ó máa ń fast. That is the characteristics of each of those chromosomes. That's the reason why ẹ rí pé obìnrin pọ̀ ju ọkùnrin lọ. kì í ṣe wípé àwọn chromosome yìí pọ̀ jura wọn lọ, equal amount lọkùnrin máa release at the time of ejaculation, ṣùgbọ́n characteristics of them of X and Y chromosome ó yàtọ̀ síra wọn. so nígbà míì tí ọkùnrin bá release sperm sára obìnrin, tí obìnrin ò bá tí ovulate, at the later maybe after 2 or 3 days tóbìnrin bá ovulate, tí sperm cell yẹn ò bá tí kú, àwọn tó máa kù síbẹ̀, àwọn remnant tó máa kù X chromosome ló máa jẹ́, gbogbo Y tó wà níbẹ̀ tí máa wà denatured. torí ẹ̀ ló fi dàbí pé àwọn female children, àwọn female child ẹ̀ tí wọ́n bá bímọ lọ́spítà, tí wọ́n bá bímọ bíi 20, 15 bẹ́ẹ̀ lè jọbìnrin, 5 lè jọkùnrin, because chromosome tó ń fún ọmọ ọkùnrin òun ò wà rugged, ó tètè máa ń swim faster, tó bá dẹ̀ swim faster á tètè rẹ̀. just like example tí mo give tá a bá fẹ́ sáré ní ìsìn on your mark set go, ẹni tó bá kàn rọra ń gbẹ́sẹ̀ díẹ̀, by the time tá a bá fẹ́ dé the end of the race yẹn, tẹ́ni yẹn wá ṣẹ̀ṣẹ̀ hard energy, ó lè padà overtake ẹni tó ti fi agbára gbéra láti ilẹ̀. so Y chromosome yẹn swimming tiẹ̀ is very fast, ó dẹ̀ tètè máa ń rẹ̀. now let us look at the woman. at ovulation the vaginal fluid is alkaline, and don't forget that Y chromosome is very stable in alkaline medium and it swim faster. now báwo wá ni nígbà tá a ti rí àṣírí each of this chromosome now, báwo wá la ṣe wá lè manipulate, báwo la ṣe lè maneuver wọn. wọ́n ní the first thing láti dóko láti lè bí ọmọkùnrin, wọ́n ní in order to have the male child as a woman, wọ́n ní trap your ovulation day. ṣé mọ̀ at ovulation time tí obìnrin bá ṣe ovulate, ovulation means the release of egg. nígbà tí obìnrin bá ṣe release ẹyin, vaginal fluid ó máa ń wà alkaline at that time. tó bá jẹ́ obìnrin tó wà sensitive to her body system, wàá mọ̀ wípé changes ti ṣẹlẹ̀ lára rẹ̀. kí ni àwọn sign of ovulation? ó ní discharge of egg whites. wàá rí pé egg white máa jáde bí àwọn kinní funfun tó ṣẹ̀mọ̀. tẹ́ bá fẹ́ boil ẹyin, bóyá wá kó ẹyin yẹn sínú pot ẹ̀ ń sì, bóyá ẹyin yẹn ti wá crack, ìgbà tẹ́ máa ṣí pot yẹn rí pé whitish kan ti máa circle pot yín yẹn, kinní whitish yẹn irú ẹ̀ something like that ó máa discharge lára obìnrin. then there is increased temperature during ovulation, then there is increased sexual urge máa increase during ovulation. nígbà tó obìnrin bá ovulate at that particular time, obìnrin máa mọ̀ wípé òun ti release ẹyin at that time. meanwhile ọlóyún ọbọkùnrin o ọbọbìnrin o ọkọ̀ọ̀kọ̀ ovulate náà. ẹ mọ̀ Yorùbá ní ọmọ òkú ọmọ òye àṣà tí ọ̀kọ́kọ́ lọ́mọ kú ewu ọmọ náà. bọ́ọ̀bà tí ẹ lóyún gan bó tiẹ̀ fẹ́ bọ́kùnrin bó fẹ́ bóbìnrin, o kọ́kọ́ gbọ́dọ̀ ovulate. ẹni tí obìnrin tó bá ovulate kò sí nǹkan tí sperm tó fẹ́ fertilize nínú rẹ̀. so now your ovulation, báwo lobìnrin ṣe máa mọ̀ wípé òun ti ovulate? o lè calculate ovulation rẹ. your ovulation is 14 days from the day of your blood stain.
ṣóyé wa nísìn ká ní òní ni 1 báyìí nísìn tó bá jó ní blood rẹ dé òní ni period rẹ dé wà wá sọ pé déètì èní +14 ṣó mọ̀ pé 4 days ló máa fi ovulate 4 days tó fi ovulate yẹn wá 4 days ló máa fi menstruate 4 days tó fi menstruate yẹn wà á kà á mọ́ 1 2 3 4 tó bá jẹ́ ọjọ́ karùn-ún ni period rẹ tán ọjọ́ karùn-ún yẹn ló máa jẹ́ 5 6 7 8 up to 14 fún àwọn tí wọ́n run 28 days cycle. Now today is 24 àbí èèyàn tó bá rí menstruation tó bá rí period ẹ̀ lẹ́nìí èní yìí +14 days ó ní ọjọ́ tẹ́ni yẹn máa ovulate. Ọjọ́ tó bá ovulate yẹn ni ọjọ́ tí ẹyin ṣẹ̀ṣẹ̀ jáde sínú rẹ̀ ọjọ́ yẹn ló release ẹyin ló yé ẹyin ní àkókò yẹn tó bá calculate ẹ̀ o lè fi calculation mọ̀ then bó tún ṣe lè mọ̀ ní wípé wàá rí wípé there is discharge of egg white tí mo ṣàlàyé lẹ́ẹ̀kan tó máa ń jáde ní ojú ara obìnrin then there is increased temperature wọ́n ní there is increased sex urge ní àkókò yẹn ni tó bá jẹ́ pé obìnrin ilé tó bá jẹ́ ìyàwó ilé àkókò yẹn ó máa wù pé ó máa feel pé òun fẹ́ dóko then alkaline medium fluid vagina ẹ tó bá jẹ́yàn tó wà sensitive wàá rí wípé the pH of your vagina has changed yes but nígbà míì èèyàn tó bá jẹ́yàn kan tó busy tí ò ti ẹ̀ ráyè tí ò wà sensitive to her body system ó lè má mọ̀ wípé òun ovulate at that particular time ṣóyé wa in other words tó o bá mọ̀ wípé o ò lè lo body language àbí body system ẹ láti mọ ovulation just do your calculation ọjọ́ tí ẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ sí ń jáde yẹn ọjọ́ tó bẹ̀rẹ̀ period yẹn ro 14 days mọ́ ọjọ́ yẹn ló máa yí ẹyin. Now the very day tó ovulate yẹn tó bá try láti dóko lọ́jọ́ yẹn there is 95% tendency that you will get pregnant and your baby will be a male child. Why? Because ṣé mọ̀ wípé Y chromosome tá a sọ pé ó máa ń fún wa ní ọmọ ọkùnrin a sọ pé ó máa ń swim faster hello sir. Fine sir, ẹ jọ̀ọ́ sir mo wà lórí live chat lórí Facebook I'm live. Yes sir. ṣóyé wa ẹ má jà gbàgbé pé Y chromosome la sọ pé ó máa ń swim faster a dẹ̀ sọ wípé ó máa ń like alkaline medium ẹ má dẹ̀ gbàgbé pé on the day of ovulation the vaginal fluid is alkaline. Now at the time of release the sperm cell starts their race bọ́n bá ṣe move ton fast ton move ton swim yẹn because your vaginal fluid at that time is alkaline gbogbo àwọn XX chromosome yẹn wọ́n máa wà slowed down ni àwọn náà kúkú slow náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ chromosome Y tó máa fún ẹ lọ́mọkùnrin ló máa kọ́kọ́ dọ́dọ̀ egg eléyìí tó bá dẹ̀ ti dọ́dọ̀ egg tó kọ́kọ́ jẹ́ the first to hit the egg òun ló máa fertilize so there is all the tendency pé you will have a male child even if you are not worried about the gender of ọmọ tó fẹ́ bí tó bá ovulate gan ò lè lóyún. Now tó bá wá jẹ́ pé òní ni obìnrin ovulate òní ló release egg tó ti ní gbogbo àwọn sign yẹn lára rẹ̀ ìwọ tó bá dẹ̀ mọ̀ pé o ready láti dóko at the time tó ovulate yẹn don't move close to anybody because at that time you have the tendency to easily fall. There is tendency because there is feeling of weakness. There is feeling of weakness, there is increased sex urge tó bá níyàwó lẹ́gbàá yẹn á máa bẹ́ẹ̀ tage á dàn pé ó máa feel like òun fẹ́ kí ọkùnrin yẹn wá because ovulation ó ti ovulate at that time tóbìnrin bá dóko ní time yẹn ó máa lóyún àwọn tó máa ń ṣe natural birth control ovulation time yẹn náà máa ń trap wọn kì í ní sex at that time because if you have sex at that time you will get pregnant. Because o ṣe release ni now kò ń wá ṣe ọjọ́ yẹn nìkan that day is the ovulation day but a day before and a day after is your ovulation period. So àwọn tí wọ́n bá jẹ́ weekend couple wọ́n lè try láti calculate ovulation time wọn so that they will travel to where their husband is at that particular time. Àmọ́ pé tá a bá dóko a lè lóyún ṣùgbọ́n tá a bá dóko ní wrong time náà kò sí oyún ò ní dúró nítorí as at the time tí o ti release ẹyin yẹn tẹ́yin yẹn ti ripe tó ti ready láti break gan tó wá ṣẹ̀ṣẹ̀ wá dóko ẹyin yẹn ò lè fertilize mọ́ because ó ti ripe. So your ovulation day wọ́n ní kó trap ẹ̀ tó bá trap ẹ̀ your vaginal fluid is alkaline at that time it will favour the movement of Y chromosome and it will hit your egg first because àwọn X chromosome tó máa fún ẹ lọ́mọ obìnrin àwọn slow ni wọ́n máa ń yọ bí ìgbín ní tiwọn wọ́n dẹ̀ máa ń pẹ́ wọn tètè kú wọn tètè wà denatured
that's the reason why tó fi dàbí pé a ní obìnrin tó pọ̀ ju ọkùnrin lọ, because chromosome tó ń fọ́ ọmọkùnrin òun ò ráyè kó wà rugged, kò wà rugged, ó tètè máa ń weak, ó tètè máa ń rẹ̀ àfi tẹ́ bá target ẹ̀. Then apart from the fact that you can trap your ovulation láti ní ọmọkùnrin, ṣóyé wa, another thing that you can do is that wọ́n ní do a sex position that allows deep penetration. Ṣóyé wa, there is this Dr. Michael Thomas. He's a fertility specialist. Àwọn sọ wípé there is no sex position tí ò lè fún wa ní ọkùnrin, ṣùgbọ́n Dr. Shetu tó predict ovulation time yẹn, Dr. Shetu yẹn àwọn náà predict sex position tí ó máa allow deep penetration. Why is it that deep penetration can help you to have a male child? Is that ṣé mọ̀ pé Y chromosome ó máa ń swim faster, so deep penetration yẹn ó máa jẹ́ kí sperm cell yẹn kó wà released very close to ibi tí ẹyin wà. So once the sperm is released very close to where the egg is, and we all know that Y chromosome swim faster, therefore it's easy for the chromosome to hit the egg first. And what are those positions that allows this penetration? Wọ́n ní doggy style and rear entry. Wọ́n ní yẹn máa allow deep penetration, or any other style that you think can give you deep penetration. But don't forget, no matter how deep your penetration is, tó o bá ti ovulate, kò sí nǹkan tí sperm fẹ́ fertilize nínú ara ẹ̀. You must be sure that you have ovulated. Ṣóyé wa. So at that time, when there is deep penetration, there is all the tendency. For example, nísìn bóyá èèyàn fẹ́ lọ síbì kan, ibẹ̀ yẹn dẹ̀ súnmọ́ tòsí ibi tó ń gbé, wàá rí pé ìrìn àjò bí ẹsẹ̀ bí méjì mẹ́ta lọ gbé tó fi débi tó ń lọ. Unlike kó máa gbé Sókótó nísìn kó wá fẹ́ lọ sí Ìbàdàn, distance yẹn jìnnà. So when a man releases at the entrance of the cervix, ẹ rí wípé kí ó tó di pé àwọn sperm yẹn máa gbéra, wọ́n á bẹ̀rẹ̀ sí ní swim, kó tó di wípé wọ́n á débi tí egg wà, á ti rẹ àwọn Y chromosome yẹn ti wọn. Tó wọ́n máa ń swim faster bẹ́ẹ̀, ó tètè tó máa ń rẹ̀ wọ́n. So by the time tó bá máa wá swim kan tó dé bẹ́ẹ̀ gan, wọ́n lè ti wà denatured. Ó jẹ́ pé X chromosome ló máa wá find way. But if you are able to release very close to where the egg is, the Y chromosome won't fast into it. After the débi tẹ́yin wà, then there will be fertilization. Then another thing, another thing you can do is that you can trap your orgasm. Wọ́n ní female orgasm, no. Money, you can use female orgasm, because if you are targeting a male child, the woman should trap her orgasm, because orgasm obìnrin ó máa ń wà acidic. Ẹ dẹ̀ mọ̀ pé acidic máa ń pa Y chromosome ni. So if you are targeting a male child, kí obìnrin kó má ti orgasm, kó ní sùúrù, kó jẹ́ kí ọkọ rẹ̀ kọ́kọ́ orgasm before her, so that the fluid, the vaginal fluid will be alkaline at that particular time, so that there will not be obstruction. Because our Y chromosome tó máa ń fún wa ní ọmọkùnrin yìí, wọ́n like acidic medium. Meanwhile, orgasm obìnrin máa ń wà acidic ni. You understand? So if you trap your orgasm to hold their right, you allow your man to orgasm and release before you, there will not be any acidic medium that will denature your Y chromosome. But tó bá jẹ́ ọmọ obìnrin ni, the woman should orgasm before, because tó bá orgasm, acidic medium tó wà lára fluid yẹn ó máa pa àwọn Y chromosome yẹn, whereby a favor X chromosome láti dọ́dọ̀ egg rẹ̀ tó máa fún ẹ ní ọmọ obìnrin. But this topic is for ọmọ ọkùnrin. So apart from trap your ovulation day, deep penetration, so that the sperm will be released very close to where the egg is. Then what only the woman should trap her orgasm. Wọ́n ní orgasm rẹ̀ kó hold díẹ̀. Tí ó bá possible ni àwọn researchers ò ní kọ́lẹ̀. If it's not possible fún obìnrin láti trap orgasm ẹ̀, wọ́n ní kọ́lẹ̀. That means it's possible. The woman can trap her orgasm and allow her husband to orgasm before her. Because your vaginal fluid, the release that your own sperm as a woman is acidic. Acidic, when we were talking about the characteristics of our chromosome, acidic medium, ó máa ń pa Y chromosome ni. Ṣóyé wa bẹ́yẹn. Then wọ́n tún sọ pé, this gives the male sperm an increased chances of survival. Yes, the
male sperm, which is why wọ́n ló máa ń fún ní high chances of survival tí obìnrin bá trap orgasm ẹ̀. Then stand up position yìí, I didn't understand that point because stand up position law of gravity gan ó lè mú kí àwọn sperm yẹn wá padà sísàlẹ̀, so me understand nǹkan tó mọ̀ me by stand up position. Then diet, what food to eat. Diet ìgbà míì náà wọ́n lò náà máa ń favour the secretion or the production of Y chromosome. Wọ́n ní àwọn diet bóyá bí àwọn oúnjẹ tó ń rich in potassium, you talk about apple, you talk about banana, fruits. Wọ́n ní diets that are high in potassium and sodium favour the conception of boy. Fún ọkùnrin wọ́n ní káwọn ọkùnrin má máa jẹ àwọn ṣúgà gbogbo àwọn nǹkan yẹn, ó máa ń pa apart from pé ó ń pa okó gan, ó tún máa ń kill the quality of sperm. Ṣóyé wa, so wọ́n ní kí ọkùnrin kó máa jẹ èso, kó máa jẹ àwọn oúnjẹ tó máa increase quality sperm cell here. Then wọ́n ní loose underwear is the best for conceiving a boy. We already know the underwear a man wears can affect his sperm production. Wọ́n ní kí àwọn ọkùnrin kan máa wọ àwọn underwear tó bá fún. Wọ́n ní kán máa wọ underwear tó jẹ́ cotton tó free, tátẹ́gùn á lè fẹ́ sí wọn, so that tátẹ́gùn bá ti fẹ́ sí wọn ṣe mọ̀ fáwọn Y chromosome yẹn àwọn tí wọ́n wà rugged, wọ́n fragile, oru ò gbọ́dọ̀ máa mú wọn, kóru wá mú wọn, kán wá gbóná. No, at the end of the day, by the time tí ọkùnrin yẹn bá máa ejaculate, gbogbo àwọn Y chromosome tó wà lára ẹ̀ tó yẹ kó fi ṣe tó máa ń form ọmọkùnrin yẹn, gbogbo àwọn Y chromosome yẹn ti máa wà denatured. Ṣóyé wa, so àwọn nǹkan tí wọ́n ní kí a ṣe nìyẹn. Wọ́n ní tight underwear increases the temperature of scrotum, therefore wọ́n ní ó máa wá reduce the number of sperm. Now tá bá padà síbi ovulation yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin wọn mọ bí wọ́n ṣe ń calculate ovulation. Yàtọ̀ fún pa fẹ́ bọ́ ọmọkùnrin àbá fẹ́ bí ọmọbìnrin gan, tá a bá ovulate kò sí bóyún ṣe fẹ́ dúró. Ìwọ tó bá ń run 28 days cycle, ọjọ́ tí ẹ̀jẹ̀ rẹ bẹ̀rẹ̀ yẹn tó bá ti ro 14 mọ́, ọjọ́ 14th yẹn síjọ́ tẹ́jẹ̀ rẹ bẹ̀rẹ̀, ọjọ́ yẹn ni ovulation day rẹ. If you do sex on that day, you will get pregnant. Tó bá jẹ́ 30 days ni 30 days cycle ló ń rọ̀nù, wàá ro 15 mọ́ ọjọ́ tí ẹ̀jẹ̀ rẹ bẹ̀rẹ̀, ọjọ́ tó bẹ̀rẹ̀ ẹ̀jẹ̀ tó rí ẹ̀jẹ̀ yẹn wàá ní +15 yẹn ọjọ́ tó bá já sí òun ni ovulation day rẹ. If you do sex at that day, you will get pregnant because báyìí ló ṣe release ẹyin. Now nígbà míì èèyàn tó bá máa ovulate ní ọjọ́ Friday, bóyá Friday ló ṣẹ̀ṣẹ̀ máa ní ẹyin ṣẹ̀ṣẹ̀ máa jáde sínú rẹ̀, nínú ovary rẹ̀, nínú ikùn rẹ̀ ló ṣẹ̀ máa secrete ẹyin tó ṣẹ̀ máa release ẹyin. If the person do sex on Monday, there is all the tendency pé sperm tí o ti gbà sára látijọ́ Monday kò lè fertilize ẹyin tó ṣẹ̀ṣẹ̀ release níjọ́ Friday, because the lifespan of sperm cell nínú ara obìnrin